You lost who? We lost your husband. I'm sorry. Afolabi. Legal wife ni mi. Òfin ló so èmi àti ọkọ mi pọ̀. Àti pé gbogbo nǹkan tó wà nílẹ̀ ìyá jọ kó jọ ni. You want to shoot me? No. Afolabi jọ̀ọ́ dìde ṣàánú mi. Afolabi jọ̀ọ́. Ṣé fẹ́ gbọ́ bọ̀dá mi? Mi ò lè fún yín ní kọ́bọ̀. Torí pé wọ́n sọ wípé ẹ̀yin àti GTBank bẹ́ẹ̀ ṣe lẹ̀ pọ̀ bí chingom báyìí. Wọ́n ní gbogbo owó tí máa ń fún yín, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe báyìí, tẹ́tẹ́ lẹ fi ń ta. Tó bẹ̀rẹ̀ ṣe wà tí ìgbìmọ̀ fún abá. Èmi èèyàn ògbà lójú. Àákànfẹ̀ ní ẹ̀ta káyìtì dànù ni. Òkú gbénu. Wọ́n ti ní ẹni tí ò bá ní rẹ̀ ni kó lè mọ́ yẹ ni. Àti wípé ó ṣòròǹgà tí ò gbàdúrà kí aláboyún kó fi oyún ẹ̀ kó fi rí ọmọ bí tọmọ náà wá pàpà wáyé eré bọ́mọ náà ṣe máa kú lóṣòròǹgà màmá sáà. I don't like gun for you now. No, I don't want you playing with toy guns. Ṣé kò sí toy mi tọmọ ilé fi ṣe yàtọ̀ sí bọn. Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé nítorí mi ò bímọ fọmọ yín Afọlábí gbogbo ogún tàjọ kó jọ ó jẹ́ tẹ̀yìn bí.